ọlọ́jọ́ ìbí kú ọdún ó ti ṣe yí wá ṣàmọ́dún wá pẹ́ láyé oníkanjú kú ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí. pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe lé arán jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó ìgbóngbódù àwọn kì í kánjú kú. ọmọlára olúwa tó yàn dẹ́lẹ́yẹ ọmọ ògún sọlọ́lá olódùmarè ò ní kánjú kú. lọ́lá ọlọ́run ìwọ ọmọ bíi abẹ níbẹ̀ sí ra àwọn àtẹlẹsẹ̀ wá sí má bẹ̀ nà. okú ọdún màmá Emmanuel màmá Elizabeth okú ọdún aya bàbá wa Festus bàbá tó ní ọmọ dẹ́lẹ́yẹ. èyí wù mí ọmọ aráyé òní díẹ̀ mọ́lẹ̀ bí ẹ̀kọ́ yẹn gan. ìrìn àjò ogójì ọdún kò ṣe kéré mi àwa bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ni. alára ẹja lọ ẹ wá wo obìnrin arẹwà tí mò ń wí. bàbá tó dé lọ́rọ̀ àjò tó mú nǹkan ròdò bọ̀ wálé. ẹni fọmọlára Tóyìn níyàwó wọn dá mi lójú kò sọ nǹkan ròdòròdò. láàrin tí ọkọ ẹ ló rán mi sí ẹ. ọlọ́mọ aláṣẹ wá báǹkì ìyàwó mi ò nínú re. aya tó ń bá mi tọ́jú ilé tó ń bá mi tọ́jú ọmọ. ọmọbìnrin tó níwà rẹ̀lẹ̀ bí ti kọ́. ọmọ aláṣẹ wá bá mi ka bá ní dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. ọmọlára olúwa Tóyìn ṣé kí mọ́ tẹ ọkọ rẹ̀ mọ́ rírì rẹ̀. ọwọ́ ní kò lékún lówó lọ́mọ níre. ọwọ́ ní kolokolo ayé ò ní lù fún ẹjọ́. lọ́lá ọlọ́run ò ní bá wọn bùrìbùrì lójó ìyá. àfẹ́pá lọ́mọ aráyé ń fẹ́ lọ́lá ọlọ́run ọmọ aráyé ò ní fẹ́ pa. àbí káyọ̀ jẹ́ lọ járe bàdàn járe pa làwọn bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. òkú ọdún ọmọ bàdàn nílé olúyọ̀lé. òkú ọdún ọmọ olódòǹgó kẹ̀rí lójú ogun. mo ló òkú ọdún ọmọ rẹ̀ sàdúdú lẹ́ẹ̀kan ṣe bí pupa làbúrò. ọmọ paríọ́lá ọmọ eléko yìí mọ́ dẹ́. àjèjì òdì ọmọ ẹ̀yìn tí ń pọ́n rorò. ilé bàbá yín iná sùn wọn ò máa kọ iná sùn wọn ò máa bo. iná lẹ́rú iná lọ́mọ. ilé paríọ́lá ọmọ eléko tó lóyin. dùnmílọ́tí ẹni bá dára rẹ̀ sà lọ́tí. èpo ni mọ̀dẹ́ fi ń durú wọn. èbépo náà nìpìlẹ̀ ọ̀rọ̀ ọmọ rẹ̀ sà. fèníṣẹ́pọ̀ mi ò fèníṣẹ́pọ̀ ṣebó ló ń bì rẹ̀ sà nínú. ọ̀yà bèpo ṣebó ló mú mọ̀dẹ́ lára. bàbá yín mo ṣubú yẹ̀kẹ́ mo kẹnu bèpo. ọba gbọ́nsálẹ̀ bí búyọ lédè. iná ni mo gbọ́ tí wọ́n ń wí mo sá kẹ́kẹ́kẹ́ mo wọ gbé ẹ̀kọ́rọ́ lọ. àṣé iná ni wọ́n ń wí paríọ́lá wọn kì í náà yàn. àlọ́ òkú ọdún ọmọ ìnásùn kúkú. àlọ́ òkú ọdún ọmọ ìnásùn wọn ò máa kọ ọmọ ìnásùn wọn ò máa bo. ọmọlára o márùn ló lérí nílé àwọn bàbá rẹ̀. wọ́n láwọn lè ṣe tó tóbi. yìmiyìmi lérí ó lóun lè ṣe ṣuṣẹ́. alákàn lérí òun lóun lè ṣe po. bàbá yín àkókò ló lérí ó lóun lè gbẹ́dó. olúwa Tóyìn aláǹtakùn òun lérí ó lóun lè ràn wù. àbíkẹ́ máa gbọ́ àwúrèbé lérí òun lóun lè yẹ̀nà. gbọ́ ta ní jẹ́ fọṣẹ yìmiyìmi fọṣọ. bàbá ta ní wá jẹ́ filẹ̀kì ọ̀pọ̀ lọ́sọ̀mọ rẹ̀ lọ́rùn. ẹ̀gbọ́n ta ní jẹ́ tọ̀nà tó relé àwúrèbé. ìbàbá yín ìjọba dúdú tẹ́ ẹ tún wá pupa. èjìlélẹ́bí amútáyé jọba nílẹ̀ sàápà. amúkẹ́yìn yá fi jọba nírẹsà nílé abádú. ebi náà ti sọ pé rẹsà dúdú lẹ́gbọ́n ṣe bí pupa làbúrò. ojú ló dúdú tí má rẹ mọ́ pupa. ebo mẹ́ta lè wọ̀ nílé ìrẹsà ọmọ epo. ló mẹ́ta lè wọ̀ nílé ìrẹsà ọmọ abádú ẹlẹ́kọ̀rọ̀. bàbá yín kì í fi kèké lutí. bàbá yín fi fi kèké rò fún. bẹ́ẹ̀ la ò sì gbọ́dọ̀ fagbada níran. agbada nípìnlẹ̀ ọ̀rọ̀ ọmọ rẹsà. ọmọ Ògúnṣọlá báyé bá gbà mí ọlọ́run gbọ́ mo lè kí ẹ dọ̀la. máa dé di wúrà ọdún ayọ̀ ló mọ̀ ṣe. ọ̀yà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. àgbẹ̀ ewu tọrẹ àdàgbà ohun tó ṣe. àgbórakòrò ń tìgbìn lọ́lá olódùmarè ò ní kánjú kú. torí balẹ̀ ò bá lẹ́ òròyìn fò. ìwọ ti sọdún èyí lórúkọ Jésù kó ṣe tẹ̀mí ìtọkọtọmọ ni. ìwọ ò wá ní tètè kú kí ìwọ kó lè mọ ròyìn sẹ́ èrè ọwọ́ Ọlọ́run. ìjẹ́ olólùfẹ́ rí ọ̀wọ́n. ìyẹn Festus Babátúndé ọ̀dẹ́lẹ̀yẹ oge lórí kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí ó ní àyè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.